Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí wípé a kú òwúrọ̀. Lórúkọ Jésù, a ò ní gba àgbànù àdúrà. Àwọn ọmọ Ọlọ́run lówùúrọ̀ yìí, ohun tí mo mú tọ̀ wá wá ni pé ká jùmọ̀ wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé orin Dáfídì, orí kẹrìndínlógún, ẹsẹ̀ kẹjọ. Ìwé orin Dáfídì, orí kẹrìndínlógún, ẹsẹ̀ kẹjọ. Ó kà báyìí pé, èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, ní tòótọ́ ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, mo wí ní orúkọ Olúwa wípé a kì yóò ṣí ọ nípò. Lórúkọ Kristi Jésù, a kì yóò ṣí ọ nípò. Ní agbára Ọlọ́run tó dá ọ̀run òun ayé, a kì yóò ṣí ọ nípò. Gbogbo wa nínú ìrìn àjò wa bá ti ń jáde lónìí, lórúkọ Jésù, a kì yóò ṣí ọ nípò. Nítorí náà gbé Olúwa ka iwájú rẹ o. Ẹni tó bá gbé Olúwa ka iwájú rẹ̀, kò sí ohun tí ọ̀tá kan lè fi ṣe. Mo wí ní orúkọ Olúwa wípé a kì yóò ṣí ọ nípò. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run onímájẹ̀mú, àwa dúpẹ́. Àwa ṣe orúkọ rẹ lọ́ba nítorí pé ó pa wá mọ́, a sùn ní pípé, a sì tún jí ní pípé. Olúwa dúpẹ́ nítorí pé ó kà wá kún ọ̀kan nínú àwọn alààyè lówùúrọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Onímájẹ̀mú gba yìn wa. Ní ti ẹ̀ṣẹ̀ bàbá dáríjì. Ọwọ́ agbára rẹ ó yá fi gbé wa ró. Mo súre sínú ayé ìwọ tó ń gbọ́ ohùn mi ní kùtùkùtù òwúrọ̀ yìí pé a kì yóò ṣí ọ nípò. Gbogbo ipá àti agbára ọ̀tá nínú ayé rẹ lórúkọ Jésù, mo ní kí wọ́n pasán. Ọwọ́ tó dìde sí ọ ní ogun, ọwọ́ náà ní kí a gé dànù. Ẹ gbọ́ Bíbélì wípé ọwọ́ tí Jèróbóàmù náà, ọwọ́ náà gbẹ ni. Gbogbo ọwọ́ tó ń dìde sí ìwọ tó ń gbọ́ ohùn mi ní ogun, ọwọ́ náà kó máa gbẹ. Gbogbo alágbára tó dìde láti yọ ọ́ lẹ́nu tàbí yọ ìpín rẹ lẹ́nu, gbogbo ohun tó fi ń ṣe agbára, Ọlọ́run sọ ọ́ dòkú. Ìwọ tó ń gbọ́ ohùn mi, bí o ti ṣe gbé Olúwa ka iwájú rẹ, tí a jùmọ̀ ké pe Olúwa ní òwúrọ̀ yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a kì yóò ṣí ọ nípò. Gbogbo ẹ̀dá ènìyàn tó dìde láti ṣí ọ nípò, ó yá kí wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn. Bíbélì ṣáà sọ fún èmi àti ìwọ wípé èmi yóò fi ẹ̀mí ènìyàn rẹ ẹ̀mí rẹ padà. Gbogbo alágbára tó dìde sí ìwọ tó ń gbọ́ ohùn mi ní wákàtí yìí, alágbára tó dìde sí ayé rẹ lórúkọ Jésù, a ó máa fi ẹ̀mí rẹ̀ rúbọ fún ọ. Gbogbo ọwọ́ tó dìde ní ogun sí èmi àti ìwọ lórúkọ Jésù, gbogbo ipá àwọn Ọlọ́run sọ di asán. Ẹ̀dá wo ló ní kó ṣiṣẹ́ kó má jẹ́? Lórúkọ Jésù, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ṣíkú lé lórí. Alágbára tó ní èmi àti ìwọ lára lórúkọ Jésù kó wọ yàrá ìsàlẹ̀ lọ. Mo wí ní kùtùkùtù òwúrọ̀ yìí wípé a kì yóò ṣí ọ nípò. Nítorí èmi àti ìwọ ti gbé Olúwa ka iwájú wa, a kì yóò ṣí wa nípò. Ẹ̀dá ènìyàn tó bá lóun fẹ́ fi àìsàn ṣí ọ nípò lórúkọ Jésù, ohun gbogbo tó gbà lérò ó yá kó padà sórí rẹ̀. Alágbára tó lóun ó fi àìsàn ṣí èmi àti ìwọ nípò padà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, mo wí ní orúkọ Olúwa, ohun gbogbo tó gbà ní èrò ó yá kó di tirẹ̀. Gbogbo ọwọ́ tó dìde sí ọ lé ogun lórúkọ Jésù, ó yá a gé ọwọ́ náà dànù. Ògo Olúwa láti òní lọ ó yá kó máa yọ lára rẹ. Àánú Ọlọ́run ó yá kó máa yọ nínú ayé rẹ. Ohun gbogbo tó ń bá Ọlọ́run sọ, Ọlọ́run kó gbọ́ o. Ìwọ tó gbọ́ ohun àdúrà lówùúrọ̀ yìí, ohun gbogbo tó jẹ́ òkè nínú ayé rẹ lónìí á sọ di pẹ̀tẹ́lẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ńlá ó jẹ́ tèmi àti ìwọ. Gbọ́ bó o ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ lónìí, a kì yóò ṣí ọ nípò. Ẹ̀dá tó lóun ó fi oúnjẹ tó ń jẹ ọ̀pá oúnjẹ rẹ pé òun fẹ́ jẹ́ kó ṣẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ohun tó gbà lérò ó yá kó débà. Lórúkọ Jésù, gbogbo ohun tí ìwọ kò rò lórúkọ Jésù kò ní jẹ́ ìpín rẹ o. Ìjáde rẹ lónìí ó yá lọ kó rí àánú gbà. Ẹ jáde ní pípé gbogbo ẹ̀yin alààyè tẹ́ gbọ́ ohùn mi, ẹ lọ ní àlàáfíà kẹ́sì padà wọlé ní àlàáfíà. Ìrìn àjò rẹ lónìí kò ní mú ẹkún dání. A kì yóò ṣí ọ nípò. Alágbára tó dìde ìṣí nípò nínú ayé rẹ kó fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ẹ̀yin àyànfẹ́ tí a jọ gbàdúrà lówùúrọ̀, ẹ lọ rí àánú gbà o. Bí Kristi ti ń fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ẹ̀yin ọmọ Ọlọ́run tí a jọ gbàdúrà lónìí, lórúkọ Jésù, a kì yóò ṣí wa nípò. Nítorí pé a ti gbé Jésù Kristi ka iwájú wa, ọ̀tá ò ní rí wa mú o. Ààbò Ọlọ́run yóò dájú. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní, a súre fún yín, ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin tí ẹ díwọ́ disẹ̀ sínú, ẹ lọ bí ní ìrọ̀wọ́ rẹ̀ sẹ̀. Ẹ̀yin tí ẹ lóyún sínú, a ó kí yín kú oríire. Ìwọ tá a pè ní àgàn, ọjọ́ ayọ̀ rẹ yóò dé o. Ìwọ náà yóò finú ṣoyún, ó sì fẹ̀yìn pọnmọ.
Gbogbo ẹ̀yin arìnrìn àjò ẹ lọ ní àlàáfíà kẹ́sì padà ní àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ṣe àtìpó ní òkè òkun ẹ máa kéré wálé. Ẹ ò ní rìnrìn àjò yìí lásán o. Gbogbo ohun tó jẹ́ ìdíwọ́ nínú ìrìn àjò yẹn Ọlọ́run kó bá wa mú ìdíwọ́ kúrò. Ọwọ́ Olúwa kó dì yín mú. Ohun gbogbo tí ẹ ṣaláìní Ọlọ́run kó ṣàwárí rẹ̀ fún yín. Gbọ́ ìwọ tó gbọ́ ohùn àdúrà ti òwúrọ̀ yìí lórúkọ Kristi Jésù a kì yóò ṣì ọ nípò. Ẹ lọ kí ẹ lọ rí àánú gbà, ọ̀nà kó sì là fún yín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Èmi ni ajínrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókí. Àlàáfíà fún ọ o, a kì yóò ṣì ọ nípò. Àmín.